Hallelujah. Hallelujah. We have important message for women today. A nípata lóríṣiríṣi fún yín obìnrin lónìí. I said important message. A nípata lóríṣiríṣi fún yín obìnrin lónìí. Mommy, important message. Daddy, pata message. Imobinu, ah, pata message son. Apart from the essential house chore. Apa àti ọ̀sẹ̀ sí ọ̀tẹ̀ kan. Don't just sit down and be looking. Imo dokole o lewu. I said don't just sit down and be looking. Anji mo dokole o lewu. Women in particular. Iyan obirin ki mi gbe particular re pati. Mommy, I said women in particular. Daddy, imo ke mommy, o na la mi so cooler pati nkan kan na ni mo ti wi. Iyan obirin ki mi gbe cooler re pati. God will surprise you. Ah. Ki a de Ọ̀rọ̀ Olódùmọ̀rẹ̀ aṣọ pàṣẹ ráìsì nígbẹ́ o. Kí mọ́ gbé patí rẹ̀, kí mọ́ gbé kúlà rẹ̀ patí mọ́. Our God is indomitable. Olódùmọ̀rẹ̀ a gbé domi sórí tébù rí. Ilé mọ́ ìmọ̀ tuntun wí. Olódùmọ̀rẹ̀ kó bá pàdé lórí àfùrùgbọ̀n. God bless you. Ìbùkún ti dé. Hallelujah.